Abimbola ṣóńbẹ nílé àbóròdé Àlàní kọ́ ò jáde ayé fẹ́ gbọ́. ọmọ ṣe fífẹ́ mi àdùkà o nǹkan tèmi ni ọlọ́run bò ní gbòhùn lẹ́nu rẹ̀ òjò dákun má bèrè mi ò ní jẹ́ o pápá lòún ṣe lára o àdàgbà yọrùn funfun lórí ni tó ṣe nígbà o àkànnàmọ̀gbò kì í pọ́dún jẹ́ o àkànnàmọ̀gbò ní sára ẹlẹgbẹ̀rún ọdún láyé o ọdọọdún lọ́mọ wa Omowunmi mi Àníkẹ́ o Amudalat onísà lọ́jọ́ òbí rẹ̀ lọ́mọ Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ọmọ Ọ̀yọ́ Aláàfin bàbá yín lọ máa jowú yọkọ lẹ́nu ọmọ abìkù tọ̀ọ̀tọ̀ lẹ́yìn pàǹdùkú bìso wọ́n ní kó lówó gbowó kí wọ́n fàdá tọwọ́ ẹ̀ lẹ̀ àṣé kó lè bá àdìjà kó lè bá àdápọn ní o kọba aládé lérí tí ẹ jẹ ni babaláwo olódìwá fún ẹ lọ́jọ́ sí ó ní ibi tílẹ̀ bá ti yọ̀ wọ́n ibẹ̀ nìkan tẹ̀dó sí wọ́n gbóhùn fáwọn tẹ̀lé márùn ọ̀pẹ̀lẹ̀ náà bá tẹ̀dó bẹ́ẹ̀ ogun àkọ́kọ́ tó kún ẹ lọ́yọ̀ lé èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé ọba jígbé bó ṣèlérí ọ̀ranyàn lọ́kọ́kọ́ jà láàfin Ọ̀yọ́ àkọ́kọ́ o lẹ́yìn náà àjàká òkò jọba Ọ̀yọ́ Aláàfin Ṣàngó arábàǹbí ọmọ arígbọ́n ta ṣẹ́gun Ṣàngó tó bóńlé jiyàn gángan tán tọpọ mẹ́ẹ̀ síta gbangba ló jọba Ọ̀yọ́ lẹ́lẹ́ẹ̀kẹta àjàká òkò padà wá jọba Ọ̀yọ́ lẹ́lẹ́ẹ̀kẹrin ọba tá a rí tá a kákó lákó ọba tá a rí tá a kọ́fà lọ́fà ọba tá a rí tá a kápátá lórí àpáta ajíṣebí Ọ̀yọ́ la rí Ọ̀yọ́ ò ní ṣe bí ìbábẹ nìkọ̀ọ̀kan Ọ̀yọ́ ló ní kárìnká sanpá Ọ̀yọ́ ló ní kárìnká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn Ọ̀yọ́ máa láàfin Ajísọlá ọmọ àfọwúyọkọ lẹ́nu ọmọ àtàkàjà rodò abọ́bakú ń bẹ lálẹ́dẹ Ọ̀yọ́ oníkọ̀ abọ́bakú dùn lóye ọjọ́ àkú abọ́bakú ooo gbogbo nìkan bí ìjogbo bàǹtàbàǹtà nìkan àjìfà ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ ẹ sọ fọlọ́kùn ẹ̀sìn Ìbàdàn kọ́mọ́sàkọ́sọ́ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ mọ́ o ẹni ọba bọ́bakú lamọ̀ lólókùn ẹ̀sìn èyí tí ọbọ̀bakú lamọ̀ lólókùn ẹran ọmọ agbóhùn bá mi epo nílé oníkọ̀ ọmọ okùn ọ̀la ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí o mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbà kan tán bẹ́ lọ́yọ̀ lé ní wá ní kí n dọ̀bálẹ̀ gbalaja mo dọ̀bálẹ̀ tán ní gbogbo sí bá wọ́ sí mi lẹ́nu tìrí méje ní bẹ́ lọ́yọ̀ lé láti rí lákò ìkàn tìrí wẹ̀wẹ̀jẹ̀ ìkóńkó tìrí ó pẹ̀kú ìwọ̀ tìrí tẹ̀ ọ́ pẹ̀já ọkà bàbà tìrí mólókò èjì ọ̀bọ̀rọ̀ lé Ọ̀yọ́ bọ́mọdé ń bá bá níjẹun títìrì ní tìrì ẹ wá sọ fókè Ọ̀yọ́ o àní ẹ sọ fókè Ọ̀yọ́ títí ni kò tìrì kọ́mọ́ bá ó ṣẹ́ ìrè Olúwa ló pè mí wá o Adódayọ̀ fẹ́ o ọmọ Ìjẹ̀bú Èrè níwà ọmọ Adóró.